tó ìbà ìbà lọ́wọ́ olódùmarè, ìbà akọ́dá tó dá tiẹ̀ lórí ewé, ìbà ọ̀mọ̀ràn tó dá tiẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìbà agbéfágorí àjàdá tó dá tiẹ̀ lófùrú jágàdo. Ìbà mi dọwọ́ olódùmarè o. Òkunlọ́lá àmọ̀wó yín náà ni ọmọ orí làápàtẹ aṣọ ọrùn làápàtẹ ìlẹ̀kẹ̀. Bèbèdí ni wọ́n pàtẹ ọmọ nílé bàbá mi tó bí mi lọ́mọ. Ìyẹ̀rú ọ̀kín ni mí aríjà sòrò ọlálọ́mí ọmọ abísújó kọ nínú oko. Ẹ kú kalẹ̀. Wọ́n ní tá a bá wọlé baálé ilé là kọ́kọ́ kí elégbèje àdó. Tá a bá wọ̀ dẹ̀dẹ̀ ìyálé ilé là kí ẹlẹ́gbẹ̀rin ìgbákọ. Ìbà mi lónìí ó lọ sọ́dọ̀ olódùmarè. Ọlọ́run tó dákú tí kìí kú. Ọlọ́run tó dá àìsàn tí kìí ṣàìsàn. Ọlọ́run tó dóúnjẹ tí ò ní jẹun. Ọdómi òǹgbẹ ò ní gbẹ. Ọlọ́run tó ní bọ́mọ́ bẹ̀rẹ̀ ohun gbogbo tó ń gangan ò ní bẹ̀rẹ̀. Ọlọ́run tó mọ òpin ohun gbogbo tó ń gangan ò lópin. Ọba àná ni, ọba òní ni, ọba ọ̀la, ọba ọjọ́ ayé lọ kánrin kéṣe ni. Ọlọ́run tí ò láfiwé, ọlọ́run tí ò láfijọ. Ọlọ́run tó dáṣọ tí kìí wọṣọ tí kìí rìn ìhòhò. Ọlọ́run tí èso inú ilé tí kìí sùnta. Ọba tó ń bẹ nínú afẹ́fẹ́ tí ń gbénú afẹ́fẹ́ ṣọlá, ọlọ́run wọn tí ń gbénú adélébọ̀ tí fọ̀hùn. Kábíyèsí rẹ olódùmarè. Ìbà gbogbo ládéládé, ìbà gbogbo lóyè lóyè, mo ṣe kábíyèsí fún gbogbo ọba aládé jákèjádò ilẹ̀ Yorùbá pátápátá. Adé ọ̀pẹ lórí, bàtà ọ̀pẹ lẹ́sẹ̀, àṣẹ ọ̀pẹ lẹ́nu kánrin kéṣe o. Ìrùkẹ̀rẹ̀ ọ̀pẹ lọ́wọ́ yóò jẹjẹ ẹyẹ yóò dókini. Ẹ̀sìn ọba ó jẹ kó pẹ́, gbogbo olórí ni ó ṣiṣẹ́ ẹ̀bí láṣẹ olódùmarè. Mo kí gbogbo baálẹ̀ mo ṣe kára ó lé gbogbo ọrùn lẹ̀kẹ̀. Mo ṣe sáàkì fún gbogbo jagunjagun tí ń bẹ lóde ilẹ̀ yìí. Ẹ jẹ́ ojú mi ṣe o. Ìbà gbogbo aláwo tí ń bẹ nílẹ̀ yìí, ìbà gbogbo àwọn oníṣègùn. Wọ́n ní bí babaláwo bá jí alọ́dọwọ́ Ifá, bọ́ bá dá oníṣègùn bá jí alọ́dọwọ́ ọ̀sán. Òkunlọ́lá àmọ̀wó mo ti jí lónìí mo lọ́dọwọ́ olódùmarè ọba tó dá mi o. Tá a bá lọ́dọwọ́ àfá, alọ́dọwọ́ ọlọ́mbà, alọ́dọwọ́ pásítọ̀, alọ́dọwọ́ Jésù olùgbàlà. Ìbà gbogbo ẹ̀yin èèyàn. Ẹ jẹ́ ojú mi ṣe, ẹ jẹ́ ó yẹ mí o. Àkọkú lẹ́nu, ẹ má jẹ́ tẹnu kú. Ẹ má jẹ́ fẹnu kọ àkọ́bù lẹ́sẹ̀, ẹ má jẹ́ gbòǹgbò kọ́ mi lẹ́sẹ̀ láàlà èdè. Òwe Yorùbá wo ni mo fẹ́ ká yẹ̀wò lónìí ná? Òwe Yorùbá tí mo fẹ́ ká jọ fi kẹ́kọ̀ọ́. Òwe Yorùbá tí mo fẹ́ ká dì mọ́wọ́ kó wà lọ́wọ́ òsì wa ká má bàa fi jẹun. Òwe Yorùbá náà ló sọ pé ẹni tí bá ń tìjò, ẹni tí bá ń ti òjò, ìparí rẹ̀ ni pé ó yẹ kó máa kánjú. Ẹni tí bá ń tìjò, ó yẹ kó máa kánjú. Ẹ̀kọ́ wo la fẹ́ ká dìmú nínú gbólóhùn tàbí òwe Yorùbá yìí wípé ẹni tí ń tìjò, ó yẹ kó máa kánjú? Ẹ jẹ́ á ti ibì kan wò ná. Ẹ jẹ́ á fojú wo àwọn ẹ̀dá alààyè, àwọn olóògùn, àwọn alágbára ayé tí máa ń mú òjò, tí máa ń ti òjò bójò bá fẹ́ rọ̀. Àwọn náà èròṣẹ́ o. Torí wọ́n mọ̀ wípé Yorùbá ní àgádágodo ò ní mú Ṣàngó kó mọ́ laná. Bí wọ́n bá ti ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣàlóògùn ìtàn, onírú wọn ti máa fẹsẹ̀ ẹyin délé, wọ́n ti fara sínkù. Tó bá jẹ́ àkàbà ni wọ́n dì, tó bá jẹ́ pàró ni wọ́n dì tàbí àgádágodo, kò gbọdọ̀ sí lára tiwọn gan mọ́, torí wọ́n mọ̀ pé bá àrá bá sán, àwọn náà ó forí ko. Ẹni tí ń tìjò, ó yẹ kó máa kánjú. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, a nílé iṣẹ́. Ẹni tá ń bá ṣiṣẹ́ òun, bó ni ti rí ọ̀la lè mọ́ rí bẹ́ẹ̀ o. Ó yẹ ká máa fẹsẹ̀ ẹ̀yìn délé ni. Wípé ǹjẹ́ ẹni tí mò ń bá ṣiṣẹ́ lónìí, tó bá dọ̀la tó bá lòun ò nílò mi máa ń kọ́. Tó bá dọ̀la tó fún mi níwèé gbélé ẹ̀ ń kọ́. Láìṣẹ̀ láìrò tó bá dá mi dúró lójijì ń kọ́. Kí lọ̀nà àbáyọ? Bá a bá ti ń ṣiṣẹ́ kan ló yẹ ká ti fi iṣu síná ká sì máa fi inú wọ̀bẹ. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ẹ má jà kó gbogbo ẹyin tá a ní, ẹ má jà kó inú apẹ̀rẹ̀ kan. Ẹ jẹ́ wa náà ó ṣe ní pé bẹ́ẹ̀ yìí ò ṣe bí ọ̀bá bí wáyé ó sì bọ́ òun wá. Ẹni tí ń tìjò, ó yẹ kó máa kánjú. Ká tó fẹ̀yìn tigi, ẹ jẹ́ á kọ́kọ́ pín wò. Ká tó gbára lé èèyàn,
ṣerú ẹni bẹ́ẹ̀ ṣe é fọ̀rọ̀ sí lọ́wọ́, ṣerú ẹni bẹ́ẹ̀ ṣe é fọkàn tán, ṣerú ẹni bẹ́ẹ̀ ṣe é gbára lé. Bó ti yẹ kó rí nù gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ó yẹ ká kíyèsí wípé ẹni tí mo fẹ́ gbẹ̀yìn léyìí ṣé kò ní í dà mí. Iṣẹ́ tá à ń ṣe tí wọ́n bá láwọn ò fún mi mọ́ tàbí wọ́n dá mi dúró lójijì, kí lọ́nà àbáyọ? Tá a bá ní ìbànújẹ́ ò ní wá, tí ìbànújẹ́ bá wá, bó o la ti fẹ́ ṣe táyọ̀ ó fi padà? Wọ́n ní tá a bá láàní tẹ́, tá a bá tẹ́, ẹbọ àìkú ló yẹ ká máa rú. Tá a bá rúbọ àìkú, tá a tó láàní kú, tá a bá kú, Yorùbá ní ẹbọ àtètè wáyé ńlọrọ̀ kù. Ẹ jẹ́ àfẹsẹ̀yìn délé, ẹ má jẹ́ a máa fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ẹ jẹ́ a máa rántí pé ẹni tí bá ń tìjò ó yẹ kó máa kánjú. Ẹ jẹ́ àwa náà, ẹ jẹ́ a máa ro tọ̀la mọ́rin àjò wa lónìí. Ẹ jẹ́ a mú tọdún tí ń bọ̀ lẹ̀mọ́ tìrìn àjò ní. Yorùbá ní kápájù baálẹ̀ déṣu alọ̀lọ̀ kájó kọlé orúkọ rélẹ̀ dọ́mọ ẹni. Ẹ jẹ́ aragolo lédowó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà bá ti ń jáde lọ lónìí. Ẹ jẹ́ a máa rántí pé ẹni tí bá ń tìjò ó yẹ kó máa kánjú. Ẹ má jẹ́ ká gbẹ́kẹ̀ wa léèyàn, ẹ má jẹ́ ká gbára léèyàn jọ lọ́run lọ. Ẹ jẹ́ a gbàgbọ́ wípé ní tá a ní lónìí a lè mọ́ ní lọ́la mọ́, ní tí ń bẹ lọ́wọ́ wa ó lè bọ́ sọnù lọ́la. Kí lọ́nà àbáyọ? Àìsàn dé bá wọ, ìwọ ń ronú, ìrònú ńkọ́ lọ́nà àbáyọ, ìrònú ńkọ́ lọ́kàn bí òṣọ̀nà àbáyọ. Ẹni tí bá ń tìjò ó yẹ kó máa kánjú. Tó ibi tá a rí mọ lórí ètò Òwe lẹṣin ọ̀rọ̀ nílé iṣẹ́ Ìkòkò Àṣà TV rèé. Èmi náà ni o, Òkunlọ́lá Àmọ̀ó, ọmọ lójú Olódùmarè. Èmi ọmọ Ayómọ̀kẹran ni mò ń kí wa ní jákèjádò àgbáyé pé ìpàdé wa lọ́jọ́ mẹ́jọ ó di wọ̀ bí ọjọ́rọ̀, ó dìgbà.